chief mrs ti aida amala to ma se alaga eto yi a ma fi awon orin a ma fun wa lorin ti a ma ma fi da ọlaya titi awon ti agbode ma ti je. Yeah.
Oh,
Ira wa wa ti ma
I'm going to go to the house.
mama ya la mi meje to nje olu kuku to aba ma ti wo mo ni ba de yen ni oba wa ko ba wa so ko tu oba wa nto ma lo ti wa di ti ma le ta wo ku e le papa wa te ni mama wa e ti de mama ti ma jo ngogo a o ti ti olorun ala yi ti wa ji papa wa ni oluwa a je ke wa o ma ti wa ji wa ni adura a o ko la ti ti pe ro olorun o ri ta me lo ni ba me ke ro aro ko yin o ni ba da o ro olorun o ba mi je ko ni mi ba da ke ro aro Yeah.
I'm going to go to the hospital.
Okay,
No, we are one liberal. Sherry, remember the doctor? That's when I saw somebody that we go. Oh, my need the Brahmin thing. Don't you pay the guy don't buy that. Now, mommy, I'm sorry, I'm not blanket. I'm not going to go. No, I want to Loni, that's one thing, Papa, on the alarm. But you think Queen, quite long for three, 4 months. That's okay. Only at your mom, come on your drill, I want him. Doctor, I want it. I'm going to get a little bit of a job. I'm going to get a little bit of a job. I'm going to get a little bit of a job. I'm going to get a little bit of a job. I'm going to get a little bit of a job. Bodo timbo do bani ori omo gbe kan ni o bo omo gbe yen ko ko fun ni face o amun ni wa pada lo wa do ba a de lohun ba roju sha o tun mo tu ile tin mo o ti we o ti lo ko sinu moto e o ti gbona se ni gba to ma de ile wa ko re ni kokon won ti mo padlock nla won ti fi gate yen to wa nlo wa mo so ro ti pe ngba to ba de be yen to won bere pe ba lo nko le ko to da hun pe Dollar.
o ti ero olorun ba yi do ta lori ade tu se ni be ayi kin ta mo bi don wa o mo ekunrin ma o ekunrin ta nsin ko da le ni pe eran mi se nitori medicine wine e se won ba awa ebi ade tutu ni nibi iya nibi baba ti ma gbe telephone ma fun tabi eku ma so fun won pe awon alejo to ti ko we ti alajo olu kefa kon ti gule ti bado nsin ni o amo gbogbo kan to ba wa kon di sale fun wa ti di oyinbo ti di yoruba ti di america ti di nigeria kon ti so ti se de fun wa ti ba wa tele ti kabiyesi nsin mo to ba wa wi ma je ke gbo tori emi o lase o da da le pe wa ta ni bayi ah lase kan ta le pa lẹyìn kábíyèsí ẹ jọ ẹ bá mi mú tẹlifóònù ló ń bẹ yẹn ẹ ṣe púpọ̀ ẹ ṣe ẹ náà ta from the white family of
1668 Irene Court, New Jersey, USA. To Mr. Justice A.A. Shijuade, High Court of Justice, Ibadan, Oyo State, Nigeria. It was dated 26th of October, 1987. Interrupt me not to leave thee. This is a quotation from the Bible. Ruth chapter 1, verses 16 to 17. Interrupt me not to leave thee, or to return from following after thee. For whither thou goest, I will go. And where thou lodgest, I will lodge. Thy people shall be my people, and thy God, my God. Where thou diest, will I die, and there will I be buried. The Lord, do so to me, and more also, if aught but death part thee and me. Dear sirs and madam, the White family wishes to extend our warmest and most sincere greetings to you and your family. It is our pleasure to affirm the affection that exists between our son, Charles Gregory Kante, and your daughter, Adetutu Shijuade. Our family, after meticulously considering the expressed intent and observing the shared respect and love that exists between our son and your daughter, offer our blessings to his proposal. It is our good fortune to welcome your daughter into our family. We are most pleased with our son's choice for this lifetime commitment. We are assured that our son and your daughter will honor their vows, and there will be no cause for regret. We respectfully submit to you this formal proposal in requesting the hand of your dear and devoted daughter in marriage to our son. I anticipate that there will be no objections to the choice each of them has made. We pray too that the eternal God will bless this sacred and joyful affair. May God bless us all. With kind best regards, yours most sincerely, Robert A. White. That was signed in his own writing. May I also have the privilege to read the reply from the Aafin of Oba Alayeluwa, Oba Okunade Shijuade, Olukunse the Second. Your honor of future. They are being laid for your state. It was dated 14th of November, 1987. It was addressed to the White family, Mr. and Mrs. Robert White, 1668 Frying Court, Tinet, New Jersey, USA. Dear Mr. Robert White, it was with the greatest joy to receive your letter of introduction of your dear son, which came into the palace ground, Ile-Ife, Nigeria, on Friday, 13th November, 1987. On behalf of my royal family, Olukunse II, the Oni of Ife, and the spiritual head of the Yoruba race worldwide, I have considered carefully your expressed wish, and we are very happy to inform you that our family has no objection to the proposed marriage between our very dear daughter, Adetutu Shijuade, and your son, Gregory Kante. It is therefore with greatest pleasure that we give our consent to their becoming one, and at this stage, I will quote from the Bible, Deuteronomy chapter 5, verse 16.
honor thy father and thy mother, as the Lord thy God hath commanded thee, that thy days may be prolonged, and that it may go well with thee in the land which the Lord thy God giveth thee to both of them. Our prayer to Almighty God is to grant the two of them grace to live and grow together happily. May God in his mercy grant them health and strength during their lifetimes. We have the belief that both of them will be shining jewels and a source of blessing to our two families. Wishing you and your entire family more and more glorious years with very kindest regards. Signed in the very hand of the greatest Oba of Obas, Alailua Oba Okunade Shizuade Olukuse II, CFR DCL, the only of you. Oh, my gosh.
Ikú òní rí wá gbéṣe,
wa sibi a fe mo ki awon idile oko kan bi awon ho yi ti oloyibo npe ni introduction leyin na awa na ni di iyawo a fi ra wa ko The next item on our program is the introduction of the two families. We now call, first call on the representative of the White family of New Jersey, USA, to kindly introduce those of the members of his family, of their family, their present. But nínú ìjókòó wa ń bí ẹ̀gbọ́n bàbá wà ń bí àbúrò màmẹ́ wọ́n wà ń bí àbúrò bàbá ẹ̀ náà wà ń bí àwọn akáàjẹ̀ tọ́ńtọ̀ pàpà a wà ń bí àwọn wà ń bí ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ fi hàn yìí àwọn ni arákùnrin wa tí wọ́n jẹ́ ọ́ngùn sí ọkọ ìyàwó ẹ̀sọ́ orúkọ yìí ẹ bá jọba lè hàn. I'm Olutunde Oni. I'm an uncle to Charles. Aburo, mommy. Oh, I'm being. Thank you.
that we have family friends to charge family. Family friend, that of all yawo. That is you. They are from the Abolas and London, but in the Amadou Mokon, I won't go to America.
Mo wa ni odo mommy sha ikan ti eni mo je to lo pe awon ti won so dagba lati won bo ni won ya na wa gbe mi ni London o lori oluwa si dibo mi idumo ka ni oruko temi emi aya won ni mo balu kan si pake ele ajawo oru pa ko abi ese o Hello? Hello? Yes? May I know who is speaking? Oh, mommy, how are you, ma? Yes, we are here. We are here already. Yes, yes. Everybody is here. Yes. Mommy, they are all here. Thank you. I will telephone you when you can. Thank you, mama. And I want to know what you're talking about. Chairperson, distinguished ladies and gentlemen, we want to thank the White family and to welcome them to Nigeria. Our people said you are a bit late to come to this ceremony, and I apologize to you for that. Because I knew the comfort which was trying to land at the Murtala Mohammed Airport failed to do so in time. However, the Idile Awonsiju Ade, we're going to show you the Shiju Ade family and the very stalwarts of the backings of that family. We first start with the family of the mother of the bride. The robust family of Herbert Pope, me at a kilometer, very close to where you are. Chief Mrs. Tola Daramola. The next person is Mrs. Ariola Olajide. Mr. Aboyade Cole. Mrs. Ayodele Adeyeye, Mrs. Yabode Akimboro, Mrs. Bakule, Mrs. Okunobi. Definitely that's not the least, the whole list, but we now
as they come, as more come, we'll let you know. We now go to the father's side. And may I introduce to you, you know, I have no mouth to do so, but all the world knows, the head of that family and the head of the Yorubas worldwide. But I have to say it, and that's the KBFD, the Oba Alaye Oluwa, Okun Adesiju Adeolu, which is the great honor of the world. That's the home of the Yorubas. Inform you of the presence of Chief Dr. Shiduade. He has his practice in Akure, the capital of one of the states in Nigeria, one of the 21 states. Babao, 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 Oluwadaba. The next person is Matron Adebanke Shiduade. Prince Engineer and Mrs. Boyega Shiduade, please give her a round of applause. The next person is Chief Mrs. A. Olagbaju, the Wepa Odu of Ife. Wepa Odu of Ife. Sorry. Distinguished ladies and gentlemen, can we put our hands together for Mrs. A. Olagbaju? She is the head of all the children. May I also take that opportunity to introduce the husband, Chief D. E. Olagbaju,
the Seriki of Ife, a lawyer of many years' standing. He was called to the bar in 1952. So please put your hands together. Such a unique thing for me to stand here and be a master of ceremony, where the B. Olagbaju and Mrs. A. Olagbaju are here. They are the benefactors of the father of the bride today. Please put your hands together. Justice or two, she can have a lead with them from you. May I then go on to name the others? Alola Baoni Baba. Ayi Ali Baba. Alola Baoni Baba. Ayi Ali Baba. Agbejoro Baba wa. Ayi Ali Baba. Atasolo Baba wa. Ayi Ali Baba. Alola Baoni Baba. Ayi Ali Baba. Ani ta tun wa pe ni Mrs. Adepepe Okerayi ni Siju Ade. Mrs. Adepepe Okerayi. The next person is Prince Dapo Siju Ade. Prince Dapo Siju Ade. One more. May I also have the privilege and honor to name the next person, who is Prince Engineer Boke Siju Ade. Can you put your hands together? Ah, bless you. He is the co-MC for this occasion. He is trying to see the seating arrangements outside this gathering. Please put your hands together for us. The next person is Prince Bayo Shijuade. Prince Bayo Shijuade. May I also say that along with these great princes of the Ifeland, the wives are also around. Can we put our hands together for the wife? Pashogbon, the Lord Doko at the Mula of Ife. He's the chairman of Cultural Association of the Institution of Historical Monument of Ife. Baba o, baba o, baba o. Oluwa je baba pe fun wa. Baba o, baba o, baba o. Oluwa je baba pe fun wa. Baba o, baba o, baba o. Okay. Oluwa je baba pe fun wa. You keep our flesh. May I say that chief has very rare privilege of sitting with him before you all came. And I told him, he standeth to me, and he will stand to all of you if you have the privilege of listening to him. He speaks fluent English, that is, he speaks the English of 1988. Not only that, he is a historian of Yoruba history, and for this family, the Siju Ade family, is the only surviving executor of the will of Siju Ade. Please put your hands together. His head belongs to the junior rank of chief in Ife, but by the look of if that's the measure of junior chief deputies, then the senior one really appears. May I have the privilege? When they go along, Kayinga. From Igbara, okay. Okay.
From the mother's family, we have Mrs. Otuyelu, Mrs. Otuyelu from Robert's family. Please stand and be recognized. May I have the rare privilege of showing you the Chief Judge of your state and the wife here present, Justice Abaje William. And the wife, Mrs. Anita Abaje William. The first. Yes, congratulations. Well, from Asia, congratulations. The wife of our Chief Judge is the first lady broadcaster in the whole of Africa. Please put your hands together. I have the privilege of also introducing Mr. Dapo Falashe. He's coming. Princesses of Ife. Congratulations.
faith also show to this gathering, Chief Omishade from Ife. Chief Omishade from Ife. Thank you very much. May I also show our reverend gentlemen, we have two of them here, St. Saviour's African Church, Ajikin Oladosu. Reverend Olajimi, Olujimi. Say that you see, I have some aides, you know, trying to remind me of the presence of grace. May I call the attention of the gathering to the presence of Chief I O Ogun Ati Mrs. Ogun. Chief Mrs. Ogun. Chief Ogun is a lawyer, great lawyer, and is the registered general trustee of the African Church in Ibadan. Can we put our friend's hands together? Ah, that's it. I love the world. So going here. Ali, Ali Baba. I love the world. Ali Baba. Ali, Ali Baba. Oh, yeah. The ladies auxiliary society will all stand and be recognized, led by the chairman, the chairperson, Mrs. Ogun. Yes, please put your hands together. Mr. Joseph Ogunwande. Mr. Joseph Ogunwande. Ah. Thank you so much. The next question is Mr. and Mrs. Moreni Katie. Mr. and Mrs. Moreni Katie. We will have just a few minutes for if I missed out any of the people present to just stand and just say their name and recognize. Just a few minutes. Can we start from here if I missed out? Just stand and recognize.
your name? Kola Bankole, friend of Chief. Congratulations. When I come to New Jersey, I shall see. Mr. and Mrs. Olayinka, please put your hands together. Anybody along this road? Yeah, there is. Okay. Yes. May I have been directed, I've been ordered to recognize the great princesses and princes of Ife, the Aderemi. If they are around, can we have them to just stand and we give them the I have orders also to call all members of Ayegbaju Church in Ife. All members of Ayegbaju Church in Ife. Please put your hands together for them. Chief Magistrate Akombi,
Reverend Amao, Reverend Mother Amao, Ore Iya Iyawo, any other person? Àwọn ọ̀rẹ́ ìyá ìyàwó là ń lọ rí introduce ara wọn yẹn o. Wọ́n ní ká pe I have orders, royal orders. Wọ́n ní ká pe àwọn ọ̀rẹ́ Justice Dr. Oṣíjú Adé kán dìde káwọn náà dìde. Wọ́n kí àwọn ìjókòó. Èmi náà jẹ́ kan lára àwọn ọ̀rẹ́ bàbá ìyàwó orúkọ tèmi ni Jacob Ọ̀kẹ́ Ilé Kòlúsì lórúkọ mi. Nísìnyí àwa fi ìyá ìyàwó àti. Ṣẹ̀rí ọmọ mi tó dé sìn, sẹ́kítìrì ìyá ìyàwó ni, wọ́n láti fi hàn. Àwa sẹ́kítìrì mi ti fẹ́ ìkú. Akíngbòrò. Àdígbẹ̀yìn ìyá ìyàwó. Ẹyọ, àyè bá nílì ṣá. Yes, ma'am. Àdígbẹ̀yìn ìyá ìyàwó rẹ̀. Sẹ́kítìrì ìyá ìyàwó lóde. Ìyá ìyàwó ló ti lọ́ṣẹ́ lágbẹ̀ lọ. Ọba ìyàwó. Ẹ ṣe gan. Ẹni tí a máa fi hàn wá sí i, àwọn ni ìyá ìyàwó àti bàbá ìyàwó. Nísìnyí, a ń pe Justice Amisi Dr. Oṣíjú Adé kán jọ̀wọ́ kán dìde. Wọ́n tí gbogbo ìjòkó kó rí wọn kálẹ̀ fún wọn ní àríyá àti máa pàtẹ́wọ́ bọ́n bá ṣe ń dìde fẹ́ máa pàtẹ́wọ́. Ọjọ́ orú ká máa jó lálá ìlú nítorí ọmọ rẹ̀.
Onimoto OYBY is a 505 car. There is no number, but 101 on the way of the cabin. The cabin is on the way here now. One is the 505, it's OYBY. The number is.
ni ọjọ́ òní. Ajúpẹ́ pé bí esi ju adé àṣẹ orúkú. Ẹ bá mi kí alilúyà. Ọlọ́run kì í ṣe nǹkan ẹ̀kọ́ má fi àyè ọpẹ́ sí ẹ̀. Ọpẹ́ wa pọ̀ bí ọpọ̀ lọ́pọ̀ lónìí. A ti fi gbogbo olódùmá rẹ̀ lọ́pọ̀ ṣe. Adúpẹ́ o bàbá, o ṣe o ọmọ, o ṣe o ẹ̀mí mímọ́. Ohun ọpẹ́ èyí tán lẹ́nu gbogbo wa. Mo kí alága obìnrin lọ́kì. Mo kí alága obìnrin lọ́sì. Ẹ kú iṣẹ́ ọmọ. Ohun kì í kú mọ́ agogo lẹ́nu, ohun ò ní kú mọ́ yín lẹ́nu. Mo kí ẹ̀yin bàbá wa o, mo kí ẹ̀yin bàbá wa gbogbo lóye o. Mo kí adájọ́ àgbà tìyàwó ẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́lá lọ́kùnrin lóbìnrin tẹ wà ń bí o. Mo wá kí Adédọ̀tun Àkànbí. Àti aya rẹ̀ Mọ́ládé Àdékẹ́. Mo kí yín ẹ kú oríire lénìí o. Ẹ kú ewu o. Ṣé kú ọmọ náà máa kí yín o. Ayẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. A ti ṣe nọmba 1. A wá ṣe nọmba 2. Ibi tọ́lá bá ní ká ṣe dé náà ni. Kò ní wá o. Wàárẹ̀ mi ṣe gbogbo ìtókù. Wàárí náà Àkànbí. Àníkẹ́ wàárí lò. Owó iyì owó ẹ̀ jẹ́ kò ní tán lọ́wọ́ yín o. Ẹ jèrè gbogbo àwọn ọmọ náà pátápátá. Iṣẹ́ àwọn ọmọ yín á ṣojú yín. Wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe yín. Wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe gbogbo yín. Ẹ ṣé o. Ẹ ṣé ìjókòó àtàárọ̀. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ire báyà á parí gbogbo wa. Kì í tẹ́ ẹ ti ṣe. Táwọn tó ti ṣerú ilé kò ní bàjẹ́. Kì í tó kù lẹ́yìn tá máa ṣe àárẹ̀ mi ṣe. I congratulate Charles and Adetutu. Now we welcome you to our family, Charles. And I wish you and my daughter a happy marriage in the future. Your union will be permanent. Amen. And you'll be happy throughout your life. Amen. Ọtí rèé o, ẹni ọtí kì í tí o, ẹni bàbà kì í bà o. Adédọ̀tun àti ìyàwó ẹ̀ wọ̀n ní tí o. Àwọn ẹbí Charles wọ̀n ní tí o. Gbogbo ẹ̀yin alága ẹ̀mí ẹ̀ ní tí o. Gbogbo ẹ̀yin ẹbí Ṣíjú Adé, ẹbí Robert, ẹbí Paul. Gbogbo àwọn ọ̀rẹ́ lọ́tún lọ́sì. Gbogbo àwọn ẹgbẹ́ ayégbàjẹ́. Gbogbo àwọn ẹgbẹ́ ayégbàjẹ́ àtàwọn ọmọ tèmi náà. Báyìí báyìí lọ́mọ máa bára ṣe o. Ọlọ́run ò ní ṣe tá à ń ṣe lénìí kò ní ṣe lé wọ̀ ní. Obìnrẹ́ o. Nígbà tí a bí bàbá bí ọmọ, àwọn omi tútù àwọn ilé lórí ọmọ á pè wẹ́ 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 wẹ́. Adé tutù wọ́n náà àwọn omi ilé ọmọ lórí o. Omi yìí àní mú tó bá wa lórí o. Bó ti fi wù kí ọgbọ́n nǹkan wá tó, omi ò ní wọ́n wa o. Àmúpẹ́ o, àtẹ̀dẹ̀pẹ́ o. Obìnrin o, a bí ikú síwájú o. A bí àrùn síwájú o. A bí àwọn ẹni ibi síwájú. Àwọn apanilẹ́kún jayé á báwọn bì wá síwájú o. Wọ́n ní súnmọ́ wa o.
For the benefit of my friends who fail to understand what Mama said. Mama was praying for the couple and was also praying for everybody. Was saying all the good things in life, wishing the bride and bridegroom all the best in their journey. Before I call on Chief Pastor Bond to continue, without saying any more things about that, I know you know her beginning, you know, and therefore there is no need to speak in that. The bridegroom is Charles Bradley Canty of New Jersey, United States of America. He had his first degree in psychology and his second degree in law at Harvard University of America. They met about 5 years ago in the State University of New York. And they have been living very happily in very good fellowship and comradeship ever since. They now live in Washington, D.C. May I now call on Pastor Bond to continue the prayer. Before I start my prayer in traditional way, I would like to address I first of all start on Adibito, as you know. Seeing him, everybody will know that well, he hails in the Yoruba area. So, they've gone very long ago so that they cannot speak Yoruba fluently as the other. And for that sake, I will appeal to both of them that they should try to maintain what English people call trust. You know, trust is the beginning of love. And when there's no more trust, the home is broken. I pray that God will help you to keep your vow that you are keeping in our presence today. And I want you to realize one thing. Thomas of Moses Divine said in 1747. He said, live for something. Do good and leave behind you a monument of virtue that the sum of life can never destroy. Write your name in kindness, love, and mercy. In the hearts of thousands, you come in contact with year by year. You will never be forgotten. Your good name and your good deed will shine as part of it. You see us today? It's a tradition of both the American and the Yoruba. And I hope you will see those who are present today. We pray you that well, you have God bless. But don't forget that trust between two parties is what brought us here today. And
na both you keep it. You will keep it. Why would you begin to go further? Top of law, you don't know how you get in touch with yourself. But always remember that the word love has the meaning of it. Love, L-O-V-E. It has a very long meaning. Let odor vomit people. So, we had it in the Yawon that a few periods. Papa, I tell you that you.
Ojo sala oja buja ma mo je fun ya ma je dorin o oju re bo ti mu ha o oju re bo ti mu ha o oju re bo ti mu ha o apan re fun awara odo re oju apan ma ru loju oje ba apan re lo ke kon ni o ko da ko jo ko sa un ma ma le meje aye le wa la rin ba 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 wo so pele pele la rin nu ni o ba ba wo so pele pele la rin nu o oloje alajo ojiyan agbagboro olukere mude ele koko te gbe kale le bo yi la egbe yi ana si se me lori ama ya ka gbe fo alori wa lori ama ya ka gbe fo ma lori o ama ya ka gbe fo mo la lori o aja ka sa te yi o ate yi ba lo la so mo se ko re aja ka sa te yi o ama baro yo wi te mi o eru yo ama baro yo wi te mi o eru yo ojo ori e mo baro yo wi te mi o eru yo Thank you.
We have been looking for him. Happiness is with us. Come, please put your hands together. So, you come and greet your in-law. Yes, that's Mr. We now ask the man of God, I think in Oladokun, to please lead us in closing prayer. Can we ask God?
government are really good in North Carolina. Ha ha ha!
ẹran mi ń ṣẹ́ ni nítorí mo bọ́ lórí ìfẹ́ wá lọ́dún kẹsàn-án yìí ìlú pọ̀ mí bá ayọ̀ ṣe àwọn mọ́nì wà gbọ́dọ̀ ọ̀tẹ̀ ti gbà ìgbé.
much. Owo isigba a ko ele ni mo wi egbe ri me me wa ko dada egbe me wa lo wa egbe me wa lo wa ni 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 egbe Ọ̀pọ̀lọpọ̀ ni wà láyé àjẹ́ṣẹ́kù lórí ẹ̀ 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 ẹ
Only be I have a hiding bar, my bama. Oh, no, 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 bama. One of four men of the other. They say that I'm going to do what I did, Jason. Oh!
kojú àlà àwọn. Olúwa sọ wọ́n pọ̀ láyọ̀. Láti balẹ̀ o, ẹ ṣe lúpọ̀ fíntẹ̀sì. Kódà, ẹ ṣe bẹ ṣe láàbùn. Ọ̀rọ̀ ọmọ jàǹtò jáde. Jàǹtò mo ti mọ̀ fọ́n máa, wọ́n ti mọ̀ kó bí mílíọ̀nù mílíọ̀nù máa fi gbélé sí ní ìsàlẹ̀. Ó sọ ọ́ ká nù mí. Ẹ máa kú lọ. Owó gbogbo ẹni ẹdùn káàdì tó wá. Kí o pẹ̀lú ọpẹ ẹ̀ ṣáà náà mọ̀ pé bí tọ́mọ̀ ṣe ó yẹ fún báyìí.
dúdú díẹ̀ láti wà ńbẹ̀. Tó fẹ́ bá dàbí ọ̀rọ̀ bí èyí àìyedè tó bá ti bí ọ̀rọ̀ ọlọ́run. Ọlọ́run a máa sùn nínú ni. Ọlọ́run náà dẹ̀ máa bá wọn gbé. Ọ̀rọ̀ ọlọ́run. Èṣù ò ní yà wọ́n o, ayé ò ní yà wọ́n, ọmọ ẹni tí ò ní yà wọ́n. Màtọ́ bá lè padà lọ láyọ̀ àtàlàfíà náà wọ́n padà lé jù lọ. Ṣé wọ́n ń tẹ́kọ̀ọ́ ìdílé ní ẹ̀kú? Ṣé wọ́n ti mọ̀ pé ilé ọba máa ń bọ̀? Nígbà tí máa wọ̀ ẹ́ wò ó, 2000 naira. Ṣáṣírí. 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 Ṣ